yẹn wa e je ka jọ jimo ko orin ile Yoruba awa ni ogo adolawo. Hello, hello, hello. Eku dede asiko yi o. Omo Ejimare. Omo Alade. Omo Yoruba. Eku rogbodiyan. Eku aforiti. Eku ojo meta o. Lakoko na. Eje ka fi iba fun Eledumare oba to da wa so pe. Alagbara giga. Oba awon oba eni ti o mo wa en ti o mo wa eni ti o fun wa ni emi ti a si mi ohun ni iye ohun lo gbe gbogbo agbara imo ati oye fun omo Yoruba o pe wa leni o pe wa ni omo Alade kabiyesi oba awon oba oba to laye to ni orun Ashibao. Eje ki oye wa. E tu alara. E fun wa ni ideran. E fun wa ni bale okan. Bo ti le je po o le koko. Nitori pe omo Edura mare ni awa nse. Awa ni igbagbo pe e o se alabo lori wa. Ori be ko se be. Moki awon baba wa ori ade asibayin ajubayin eyin ni orisun wa o eyin ni orisun wa ni gbogbo igba awa o ma je yin si ni awa ma pon yin le ni nitori pe inu eyin awa ti jade pe awa mi le ni o eyin ni Edumare gba fun pe ki e je obi wa nitori na awa o ni tuto si orisun wa a o ni hakelebe si orisun wa a o si ni yaju si orisun wa apole eye la wa ma se fun orisun wa Fulani gbiyanju lati tu yin si oho awa o daso bo yin ni boyi Fulani se tu wa si oho to tu yin si oho lo tu awa na si oho esin ti wa na ni o si ka wa lara nitori na ajuba yin aseba yin o Edumare to gbe nkan yi nkan eye na le yin lowo yo ja yo ba yin gba pada ni agbara Edumare kori be ko se be mojuba yin agbagba eyin alaye eyin amoye eyin ti e jumelo eyin iya wa eyin baba wa eyin ijoye ilu e je koju se fun wa leni o gbogbo eyin elegbe mi eyin egbon mi eyin aburo mi
mo se ba yin o e je ka di jo se po ni o ke mo se so la koko mi o wa lati ko yin ni nkokan mi o to eni to nko yin gbogbo nkan ti mo ri leyin na ti ri nitori na ka ran la wa leti ka si mora fun o to nbo ni waju ohun ta wa ninu e ka ja ija agbara ka gba ominira a n gbàdúrà pé kí ọlọ́run Èdùmàrè kó jẹ́ ká rí gbà ní ìrọwọ́ ìrọsẹ̀ ní bó ṣe wà ní ìsìn kò rọwọ́ kò rọsẹ̀ but a n gbàdúrà pé kó má le jù báyìí lọ tó bá sì máa le jù báyìí lọ kí Èdùmàrè kó dúró tì wá kó get wa ready ká ja àjà ṣẹ́gun ká má mú àmú bọ̀ bẹ́ẹ̀ ni ó rí ní agbára Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí ẹ̀ka lẹ́ ẹ̀ka àárọ̀ ẹ̀kú ìyálẹ́ta ní ibikíbi tí ẹ wù kẹwà àsìkò tó wù kò jẹ́ mo kíyè ẹ̀ka bọ̀ sí orí ètò heritage níbi tí a ti ń discuss lórí ìjọba wa tí ó sọnù the lost kingdom eléyìí tá a máa gbẹ́nu lé lónìí ni pé a ní láti ta gírí ka bring brilliance wa smartness wa to function yẹn ló jẹ́ kí n pè ní think fast grasp fast torí àwọn ọ̀tá wa ò dúró Fulani ṣì ń pa wá wọn ò lọ on break oríṣiríṣi ìgbà lọ ń gbé nǹkan tuntun jáde ìgbà míwà tó jẹ́ pé tọ́n bá sọ nǹkan ó lè má yàrá yé wa ká tó mọ̀ tó mọ̀ ẹ̀ bóyá à pa aládìrádì à pò yìí ọjọ́ ti lọ wọ́n ti ba nǹkan jẹ́ torí èyí ló jẹ́ kí n sọ pé think fast grasp fast so that early understand nǹkan tó ń gbọ́ tó bá possible learn to think ahead of their actions. That's why Timofis demonstrated be Fulani, Mangudu Fulani. Mo fi fun any idea bi won se ronu, bi won se plan nkan. Kini attitude won, kini feelings won. Je o care fun yin lori sirisi. Mi fe ki ejo poju. Mo fi ge gbogbo awon oro mi ni pepepe. Tí mi fi ń wéṣì táàmì lórí ẹ̀. So, a ti fẹ́ sọ major thing. Ta máa fi sọ pé get ready action. Ka fi get understanding. Ka lè mọ nǹkan tó ń ṣe wá gan. Kí ni ọ̀tá ń ṣe fún wa? Kí dẹ̀ ni plan wọn? Mo fọkàn sí pé nísìn àti get ẹ̀. Fulani ni Goliath wa, àwọn lọ́tà wa. Are they aware of that? Latin, as early as over 200 years ago, 1800. One saw, one fipa won. One ni, awon ma gba ile wa nitori pe, ala awon o ti fun awon ni ile yen o. Awon si gbodo gba. Awon agbogun ti wa, awon ade pa wa, awon ade gba ile wa. Ni gbogbo igbese ton gbe, lati wa na. Ibi tó ń yọrí sí náà nìyẹn gbogbo ìgbà tí wọn bá ti ní opportunity láti effected bit by bit náà effected ó ṣe wá yí ọ̀pọ̀lọpọ̀ wa nísìn pé nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyẹn síbẹ̀ àwọn kan sì wà tó jẹ́ pé kò tí ì yé tí wọ́n sì ń fi pé kò lè dọdọ àwọn. Ìgbà tó bẹ̀rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí páyàn ní sáìdì ọ̀dọ̀ wọn lọ́n àwa ní pé láàrin ara wọn ni kò lè bá dọ́dọ̀ wa. A ti gbàgbé pé ó ti dọ́dọ̀ wa rí Fulani yìí wọ́n ti bá a jagun in the past about 20 times ó tó wá di pé ogun òṣogbo ó ṣẹ́gun wọn ó káwọ́ wọn and limit wọn but a lè go further ká kúkú lé wọn kúrò nílọrin. Láti gbà yẹn a jókòó tẹ́tẹ́rẹ́ ní
I plan anything more. I want them about book programs on a lot. Once you want to be a camera for a better shape. But Bonto could cause a artisanal year. Artisanal a be a one by one. But I lay joke or sorry, pay, I shan't blame my one by one. Sha. Atimo, pe e bi won ni. Mo to wa nbe ni pe oro bologbo da bi omugo. Omo to ni baba won olowo ni enu e la ko si yen. Opolopo to blame pe baba won olowo. Opolopo nu awon omo yen still not titi de ni. Won okuku ni. To ye pe awon gan won ti 60. Ti baba ti lo bi agbare ti e. To den blame baba yen pe ko lowo lowo. To fi ku. Ari 60 year old man ti o lowo lowo ti o jolo ti o so lorun to si struggle na ni so iru emi ti mo nsoro mi o nso lowo mi o wa lati le olowo so boya mi o ni reason lati blame mo dad mi tabi ki ma blame e pe kilo de to no se jo ni sowo ko na sise ijoba ko na ko wo je mi le ma blame e o ti lo time ti e o ti lo awon baba wa ton se mistakes yi opolopo won ti lo won ti lo so a ni lati ma continue lati ma blame won ka ma blame won ka ma blame won okay awon ori ade ti won wa nbe presently a ni lati understand awon na igbekun ti won wa bi won se gbagbara lowo won awon na inherit e ni ki se pori won na ti gbagbara lowo won mi ro pe oba kan wa laye lede ni gbogbo tan ta won oyinbo ti gba agbara lowo won so ki kuku se awon bi awon present oba so this is one of the reasons mo fi so pe e ma bu oba e ma yaju so ba yato si pe boya orisun yin ni won e ma bu oba e ma yaju so ba awon ko le ma di gbogbo aise dede yiru awon nikan ko the only thing ni pe won continue we bet ti an ba ri ona lati jara won gba nko ona niyan ke foro rora yin wo eyin na te wa ni sin eyin ewe sin kin to lo sibe yen mo so the other time mo ni pe anyone under the age of 60, from 60 downward, am I blame any one of them because I be one see no any victims la one no. O de man peke yon to realize the situation to wa, o she to wa runo pe, o mo jai jagbara. O mo jai jagbara. So, e understand it nye. So, am I je kama kora all the time. On to ye ka se ni se ni pe okay ki la ma se lati gba ara sile so ati kuro ni stage pe and blame anikan and se pe fe anikan and kabu and re anybody fin no distraction yen ma je so ta ba wa wo eyin te jodo ni sin na te ngbiyanju melo no yin lenu yin ko enu yoko te ba fe test e lo form group just 50 lori oro yi ke ma se pade ke wo boye enu yin ma ko as at aro yi mo si ngbo awon kan ton so pe wa tawon eyan fight fun Yoruba nation pe Nigeria yan awon love e bo se je eni to nsoro yi probably 35 year old ko agree pelu eyin te fe Yoruba nation go agree pe lawon ti yan fe bi afra emi gan wonder pe se bi won se npa yan yen ko fi ile eni abi tori pe won ti pa omo ta kan ti pa ara ile e so gbogbo nkan yen ni mo nbaro but one thing ni pe ohun lo ni mind ti e emi mo ni mind ti emi wo lo ni mind ti e un to ba wo olukaluku lo le fi ro so but the fact remains pe laarin eyin odo gan enu yin opo mo de mo pe laarin eyin odo yen gan to ba togun ba de bayi eyin te ma shoot ara yin wa te ma gbogun ti ra yin
So I try lati understand it, but gbogbo awa ta wa involved human beings ni wa. So ke je ka understand yen. Okay, in order lati wa really understand it further, ka de get ready for anything to ku fe happen. E ma gbagbe, get ready ni mo nso for anything to ku ko le sele. A ro pe kini awon nkan to le sele, awon nkan kan tin sele nsin. Okay, bawo ni o se ni blow into full scale war, kini awon nkan ti a le se. Tori if left by choice, mi fe ogun be mo fe ogun, mi o fe ogun to ta ba gbogun wa se ma ka ogbera ni. Therefore o ye ki mura ogun sile pe in case to ba de. Awa odide ni isin ka lo si le Fulani ka lo kada ti bon ka lo ko ba won. So awa ko la npe fogun inu ile wa la joko si awon niyan gbe ogun de, awon niyan gbe Fulani wa ton fi surround wa ton ko mo lu wa ton je oko wa ton se awon ni won no gbe ogun wa ba wa. A de ni eto lati stand up, lati defend ara wa. So to ba je pe ile ejo kan aton ti fe rojo yen ti word ba kuda si, a o jebi, awon ni won jebi. Bete ma je ka fokan si pe boya word kan mo wa da si ton a laja ton ni je ka ja won ti npa wa lo. So the writing ni pe we must get ready. Lati ja, lati share whatever to ba take. Because tabaka ogbira won pa wa. So we just got to face them. Kaja. There is every possibility. Kaja aja segun. Ta ba ja, then won ti conquer wa niyan. That is at surrender. Won ni ti tori e kan wa so pe awon wa siwo pe pa wa. En to so sinu le re ki ku se po jade sita on wa Fulani kiri o pa Fulani on wa ka mole won pa sinu le ku se enikan ko se eyan meji. So te ba wo dada iwon ba ni choice ta ni. So automatically, by default, anything on bale to ba ti sun kan giri ko si bomi to fe sa lo mo ko lati yuju pada ni ko na wa ja fun emi e. So nkan to ku ni now a little bit of things ti mo fe ki I understand. Orisirisi ete ni won se ni won si ma se lo gbogbo ogbon ti won da oni pe kan ra wa loyi kan so wa dode ka mi step igba mi won soro kan provoke wa so that ka le be bi enu ti nu bi blindly so that a fi easy fun won lati pa wa. Won se awon nkan to ma insult wa to je pe ah inu ma bi wa lorisirisi lati tun wa wo pe se alagbara ati se nkankan awon nkan ti nse niyan. Okay, won bere si ko Boko Haram wa, won ko Fulani wa, gbogbo awon ti won ko won they are Fulani from outside, outside nothing ko won wa. Awon na so pe awon Fulani lati Niger, lati Mali, lati Futa Jalon, lati Senegal, yo pack up this. Won ti fi gba kan so boya lana abi de te mo tun gbo pe kan na won tun dide pe awon Fulani ti an so Fulani awon na ni Fulani Nigeria na ni kini kan won kan mi ro pe nkan ti won so pe oye yin pe e grasp pe yen ni mo fi ni pe that one in treat
ohun kan ti Fulani nse o niye won si gbogbo border sile nigba ti yan so feyin pe awon ti border won si todo won sile won titi ki na titi fun won fe ko nje wole ke bi le paye gbogbo ire oko yin to ba de wa won fe ko ki en si fi mo lu je oko yin nitori na ni border yin nbe yen Fulani n wole pelu ammunition malu n wole owo nkan to wole ni ati nkan ton ba fe ko wole bet pe omo yoruba fe koja lo so yen tabi eru nbo lati bi kan o pe ko wo ile yoruba rara o afele ton ba ma tewo gba fun ra won to je ko ma wulo fun won e ti ri sample e ninu gba won exposures to jade bibi ti won tin ko rice lati ile yoruba ti an ko lo si north e ti ri gbogbo mo lu e ti ri gbogbo awon omo Fulani ti an fi truck ko wa ni se pe ri won pelu ammunition bo de se nde gbogbo nu gbo ni won gba awon na de so pe prayer the exit of former president Jonathan ta won fokan si pe ko ni gbe sile wo rowo not import awon terrorist awon ajagunta from Arab world won jewo won se everything emi ni Boko Haram ni o emi ni Esmen ni o emi ni bandits ni o Fulani ni won ati Fulani to wa nbi bai tele Fulani to wa nbi bai tele na la tokun anan gba won laye anan gba won lalejo so awon ni won se wo awon kini bawo ni eyin na e wo bawo le se ma ko omo ni school over 100 we are talking of 200-300 the whole pack of things like that bawo ni e se awon terrorist te ma wa lati inu gbo ton si ma ko gbogbo won yen bawo lo se easy lati coordinate won pe kan ti e to 200 omo si inu moto tabi kan ni kan ma match lo no ma fe serin lo what however won se take won kan to are se awon omo yen ready pe e wa ko wa ni therefore won line up won le bere onu moto it took time ko to di pe won le achieve run kan bayi ki soro 2 hours ki soro 3 hours won ma fi se operation yen ton de fi wa kuro ninu ilu yen won fi jet gbe won now through at that time gbogbo security agent won kini kan ko ase to gba awon soja ugbo awon kini awon olopa ugbo awon dss be se npe won lori sirisi won ugbo it is because awon ti won wa njoba na ran won awon ranse won ni that is the reason to fi ribe an lo sinu ugbo won lo visit won an lo plane lati lo fi ja weapon fun won fun won lounje ninu gbo ti won wa lori sirisi kini kan kan be yen so awon ni agenda awon pe awon ma gba gbo le Nigeria o ni won follow ni execute yen so it's so simple e je ka understand yen now face ni wa Dennis ni pe won ti ko enough wole won ti ko about 10 million foreign Fulani wole so won ti wa wo pe na ba hard there mo population Fulani to wa nle tele there's every possibility count ni up to 20 million now therefore awon si ni ma ko to wa to time te ba n shakesi most of the Fulani jan ba no gbo nisin won ni id card pe Nigeria ni won won de ti ku opopolopo sinu won ami so won ti won try lati prove fun yin ni pe later gbogbo awon won yi bi se distribute won kaakiri yen o àwọn tí ẹ wà lẹkọọ the allegation citizens of Lagos state ni wọn àwọn tó wà ní yewa citizens of yewa ni wọn àwọn tó wà ní whatever part of Nigeria they are bona fide citizens of Nigeria báwọn náà ṣe wọlé lákọ̀ọ́kọ́ tán sọ̀rọ̀ àwọn di Nigeria Fulani ìṣara Nigeria original they are not indigenous wọ́n invade ni wọ́n kàn ká àwọn Hausa bí wọ́n ṣe ráyè sẹ́tù dà nìyẹn. Táwọn náà fi dára Nàìjíríà wọn ń ṣara wa
won o nile. So awon nkan to ti sele ye, so ohun ti on try lati so fun yin nisin ni pe whether you like it or not to all the Fulani you see in that now, at any Fulani to ba wole, Nigeria is their home. Nkan ti won so ni to fi mo ile Yoruba everything gbogbo water something or grazing routine on try lati se e je explain e fun yin. Apart from pe won ti distribute awon Fulani yen si gbogbo ilu si inugbo, o ti won try lati se nsin ni pe won fe touch okun, won le fe touch gbogbo river. So e wa le ati eti bebe omi bayi, won wa bu 4 miles inward. Gbogbo bi ti omi ba be ma se ma so round e ni ibe na fe set to awon new set of Fulani si. So wa lo fe sere lo si ba beach ko possible la horo po gbeje Yoruba ma tun wa so pe infidel ni en ti o ba ti je Islam ko wa je Fulani infidel ni mejeji lo gbodo ko po. You must be Fulani and Islam kan to le ma regard as infidel. To ba je pe ni ile aye yi o, the only tribe to qualify lati je worshipper of Allah, lati je Islam through Islam, Fulani ni. So ba won se ri si niyan. Any other tribe to ba ni Islam ni e iro lo pa, won le accept it. So you say bye bye to your babbage. Whatever beaches or riverside, there's a penny. There's bad need in conditions, can on condition, no half if only. So, what would one only deny? So, can you contact a fetches? So, until I like only two hours only, that I'll be generally sorry. Don't soft for you, I want to tell you, they are citizens. If you look at what they were. Indigenous home eniye. So to ba fi pe Fulani o si ni ile Yoruba nisin, ton je omo ile Yoruba ton ma claim pe awon la won nile, won ti e ti so kun yin already to them awon la won nile ba. Buhari de ti da ni jeta bi jerin ni pe gbogbo restructure te n pariwo pe there is nothing to restructure. Olohun o ba yin negotiate anything, ntun ma se lo ma se. So that is it. So, but our politicians wa won sare kakiri won si lo bebe, please they are begging for unity, they are begging for restructure lorisirisi. I mean iwon ba ni mo le blame won nitori pe mo understand the won understand the mean pe we mo approve nkan ti won se, but one thing ni pe ije n wole fun won bayi which is certain. Ta ba ni ka won yari bayi, awon fi pe won ma pa awon ije ade stop, won ti e pa awon ije ma stop, awon o de fe ki je yen stop. Awon le dun wo ti gbogbo e ba daru. Ta ba gba Yoruba nation, gbogbo ta won ri o stop o dopin niyan. Awon ta won ba se ma ri gan negotiate ni ni Yoruba nation. Awon le tin fi pe ti ni Yoruba nation ba de awon o le ni chance. So dipo kan pa keru won up ni time to ma ye won bayi. At the end of the Yoruba nation ba gbon, all they got to do ni pe kan fi lo sile ati lowo lowo le settle down anywhere. But won ever ro pe Yoruba nation le forgive won pe won mo nkan ti won se ni kan si ma gbe lo, but itiju oni je ka won fe gbe nu lo toton pe Yoruba nation. So you can't defend, town will defend. Or won't be or Absalom ni. Where Absalom to be alive. She fi pe oju oni ti lati settle down si Israel ni ile baba re. Oju ma ti. So mo so pe ni lati bu won, ni lati understand won. The only thing te si ni pelu won ko ju wi pe e ma je ki election sele. Because e ba je ki election sele, e renew
wahala yen all over again. A je pe o bo mo wa lowo ni e. Ke ma focus si pe ijagbara kan o tun le exist mo te ba stop e ba. So that is what they come fi send there si opolopo ti on de fi announce e ka kiri pe e lo si Nina's website. Gbogbo awon kan to ba ye ke se nbe. Petition to ask for referendum to ni pe ke fill. E lo si Nina's website let it fill. Ke se yen ebe ti mo nbe niyan pe e take action then e wa think fast get a grasp you come fast ke understand the situation ta wa stage ta wa ti an ba tin gbese kan e ma yara grasp e ke ma understand it bi Fulani bi Mangudu Fulani like I demonstrated the other time if think ahead keronu pe igbese won na tun le fe pe ton ba de tin soro kini nkan ti won so to mi eni ti ko ba ye e wa si heritage bi ba e bere questions e le send the question in advance e le awon program ta ti se seyin e le bossy underneath it ke se pass comment ke bere awon questions emi personally man go through it pe kin wo pe kini awon nkan ti awon eyan bere ti a fi dance ka le da won lo so lori pe e get ready e think fast ke grasp up fast mo ro pe iwon ba ti mo so yen o ti fun yin ni idea pe kini nkan ti mo so kini nkan ti mo de fe ka se e understand pe eyin ko le npe fogun o e o dide nile yin lati lo gbogun bayin awon Fulani agbogun wa ka yin mole ton de npa yin mo be you have the right to stand up and fight gbogbo eni to ba ready lati defend ile baba re e mo awon nkan to ye ke se awon ti won ma lo sinu igbo ti won ma lo clear awon pest yen kuro awon jeku awon jekudu je yara yen to ma clear awon off gugu awon bi to ba ti e ke lo register ke lo join nibe eh lele ti mo mo ti gbogbo yin mo opc wa nbe e lo register ke bere si volunteer e lo si locality e bere wo question emi won boya lo yesan de gbo recruit agun recruit awon baba wa awon alagbara won tin dide agbara ton fe fun yin lati royin won tin voluntarily sinsin te ba lo ba won nisin won a se fun yin so yen be then there is another thing the last time ti mo soro money and try lati build the database a fe mo awon wo ni omo Yoruba in case ti anything ba sele to gun ba sele a fe mo awon to sona a fe mo awon to wa live to lati so pe eni keni koni di eni igbagbe eni gbogbo emi to bo gbogbo la ma record lori sirisi be there is going to be a program later to tell pe eyin eyan ma help lati collect data from home there lori sirisi be te ma assist awon eyan lati se ko ti de stage yan and whatever thing to ba le se lati fi se iranlowo in case ta ba ma so pe a fe ki e ba se nkan ni bibai e ba collect awon data kan bibai o e ba ri awon eyan kan tan wa in need o e ba look after awon boya ounje le ma ba lo deliver fun ibi te ti ma lo ko awon ounje won yi ni o kini kan anytime te fi pe e ready lati yan lati ran iran yin lowo so ma monti email address kan fun yin sin baba ti monti email address yen nkan ti mo fe ki eni kokan se ni pe e fi oruko yin sibe e fi age yin sibe to ba possible
e fi phone number yin sibe. Awon ti awa npe pe ko se awon yi, you must be 18 years old. And don't be older than 45 years. That is to say, if you are 18 and if you are 45 years or less, to ba wa in between 18 and 45, please send that email. Send that email. Because o possible je pe awon request awon make later koni wa okay lori WhatsApp tabi kini be. So that is what I so pe o be ta collect awon informations kan ati awon nkan ta ma send si ka lo email address lati se an email address. There's every possibility pe e le save in cloud permanently anytime te ba need e le get it. So I'm among the email address and see for any to buy an interest. Then the last time she must sorrow money last year apologize because we break down. Oh, yeah, can continue. Can sorrow you very well. I'm sorry if we disappoint you. He man been limina. We want sorrow. Lako lako. According. Only battle no man break down. Come back, man, bolo jua balagwa. So, kedari jimi, unkonto chele simini, last broadcast. Yeah. So, kim fi, yensi ekbeko. Then next week, mo fe prepare yin ready. Mi fe ekbele ni, kini kon mo fe prepare yin ready for. Mo ti ṣalaye fun yin nisin pe e ma je ka blame awon baba wa to ti lo ta fokan si pe awon ni won go fun Igbo awon na go fun Fulani pe bi won se lagbara to bi won se mo lati se o ni won ti se yen won de ti lo won ti lo a le joko sinu pe ka ma blame won sha. Mo de so fun yin pe awon the present oba wa orisun wa si ni won gbogbo awon errors awon going inherit e ni bi se pe boya awon no create e do won le continue e understand it mo try lati fun ti mo de fe ke fun ni pe ti an ba biyan sinu system kan aya fi ti o ba lo bo mi to ba test nkan mi lo fi mama pe boya system to wa nu e o da tabi ko da awon eyan wa to je pe won bi leru pure eru won ni choice won joko si ori pe ki won ma blame awon baba won pe ba wa o na se na se je eru ton wa je baba eru ton wa bi o e ma agbagbe pe ninu awon ti won bi sinu eru yi I don't know, be orisirisi awon omo ta won na inherit slavery yen to je pe won bi won si awon omo eru be tin gba to ya awon set kan de won jija agbara won de ni freedom yen ni mo fi so fun awon ti o je pe won ni ka ma continue lati wo ewu eru igbesi aye eru ti won gbe aso oya ti won wo ti an ton fe bole awon kan lori an bole sori iru awa yo because iru e inu e ni won bi awa na si ta dagba si ta da kan mo raborabo yen ko je ka da kan mo be tun to wa je ka da kan mo ni si boya one of the reason ni pe a kuro lu yen a wa si iru e biba a ri bi aye se ri biba igba yen la se to wa ri pe ah on ton chele lodo wa nkan buruku ni ati wa bi eyin lo fwa kan lara bayi mo so fa awon yen gba yen pe eyin le mo jo woro ke mo jo tata lo ijo faaji ni nisin
bata ni awon omo yi njo ibi ti bata ba de ti nro sango ni sango ti o pa won lo ti de so e le bo aso oya si awon omo won yi lorun because won ni gba mo to wa fe se ni pe gbogbo aso oya yen o awon fe dana sun that's why ti won fi wa ni iwa sango pula ni gan to nba won fa ni isin awon ma dana sun won all you got to do ni pe ah awon mo ti o gba mi le ti de gbogbo agbara te ba wa ni ke wa fi support won so stage ta wa ni yen mo wa fe ke understand pe this is time te wa lati realize pe position ta won ba wa to fa to fa to fa to fi ri be inu e ni awa yi na wa ta n so pe baba wa olowo enu e la posi inu e leyin na wa so n to wa sele pelu ti ni pe eyin wa ni got by eni courage ba pe anise awa owo ewuya awa aso osi pe n to ba ma n to ba fe gba le ma fun e wa ready lati ja ija yen bayi lati gbara yin so for the fact pe e wa understand pe ko iwonba ni awon baba yi le se include emi na iwonba ni set wa le se but a dupe pe a bi yin so n ti mo wa fe se ni pe mo wa fe ke gba ire e wa wo orisun yen ta ti condemn without all this understanding, without this explanation ti mo give. Ti o ba ye wa daada nisin. Ni next week yen, ninu program ta ma se. Mo fe ki olukaluku ka wa okunrin o, obinrin o, nile o, leyin odi o. Be ba se ru oro yen si, mo se so yen. E je ka wa pe wole. Kenny kokan ke wa address awon ori ade wa mi so awon politician o awon oba wa awon ni orisun wa e wa address won pe anise a se understand bi gbogbo e se ri ni o but nkan ta fa se ni o boya wo nkan ta ti so seyin o ejo e dariji wa o a o gbonju be lo ni o e wure fun wa ni o e ma se pe fun wa but tun ta fe se niyi e mo di wa lowo re ati leyin ni pe ke se fun wa nitori pe emi mo pe inu awon gan baje inu ofo ni won wa pelu gbo kan to nsele Yoruba race ti won je alakoso re ti Edumare gbele awon baba won lowo na baba won tan wa transfer fun won bo se ri lowo won pe ah na wa tabuku iran odidi iran Yoruba Yoruba ti mo so yi Yoruba n se kekere kingdom wa po egba ijebu igbona ijesha owu enso Yoruba po gan o a pon de sa lati pe ni Yoruba ni olukaluku lo ni oruko ti e Fulani wa ko gbo apo o wa mess wa o e ro pe nu won ma dun ni bet won ni ti owo omode o bayi ti tekuda ko gboro bere ko to pa be awon baba wa won mo to nsele won mo kon to nsele so ke se ko bo awon omo bet tan ti won le se nkan kan ko le ti to ni ba won se nro o le wa je pe time ti to ka won ma mo wa je pe inform of eyin yi okay ngba te a ma se yen e make awon baba wa understand pelu oro tutu e bowo fun won e je kan sure fun yin e je kan gbadura fun yin to ba je pe owo nkan ti won le se niyan e je a gba ire lenu won ebe ti mo nbe niyan so to ba di ose to nbo gbogbo en to wa
ni anfani ati pe wole gbogbo en to ba ni appetite pe ani Yoruba nation yi pe agbodo gba ta ba fe gba agbodo gba ire awon alade wa gbogbo awon alade wa pata ayo kanle e wa ko won po e kan e ja so pe alade wa ti mention meji meta won ti mo pe gbogbo awon lo ba lo Allah fi o oni risa ni o Allah keni o orangun le la ni o and so and so forth e se te ba ti le mention kan meji nu won won ti mo pe gbogbo awon le n ba wi bi mo de se nsoro yi awon ba gan gbo ile ti o ba gbo ko to dojo yen won a gbo mo si mo pe be ba se nsoro gan opolopo won nu won won a ma wo e soro omo lu abi lenu e soro omo lu abi lenu ke ba awon baba yin soro baba wa ni won mi o so pe ke bo loselu soro mo de ti so the other time pe awon loselu yen igi idana le je fun won to ti su ba mu won ba won kan mu kan bi meta nu ni o si ti bona ti na ba ti njo eni ti yan fi dana awon okia ba won se ri niyan case ti won eventually ta ye ba wa ma wa treat e so eyin yomi edumare e prepare fun next week so kin wa share noko boya ta ba ri eyan meji tabi meta to ba fe so nkan because o ti wa ni inu ise wa pe ta ba ti ba oro de bi kan ka ma gba awon eyan laye lati soro ki won pe wole mo de ri pe the last time mi o allow it because mo break down e wa jo e dariji mi eyan meji tabi meta ki won kan pe wole se wa ri next week e ti ri bayi nisin pe tin ba ti soro bi iseju mi lo kan pe I hope n bayi e ma pe wole ni to ba je pe 100 eyan lo le pe wole lojo yen please e ma pe se ri bayi se wa wa bi bayi nisin e ma pass comment ke le ma bere question te ba fe bere ani ti o le pe wole te ba ti ni bi comment te ba ti n bere orisirisi questions e ma ma ka the moment ba ti ni email awon kan lowo ma ma reply on mass ni te je pe e ma ri gbogbo e kala to kedele te ma get well informed then awon clips wa awon video clips wa to je pe o possible ki si ma send si o ma easy lori email ju ori WhatsApp lo these are the reasons mo fi suggest gbogbo ru kan be apart from the other data ta fe collect so that is what I got to say today unless there are questions to be answered so please ebere si pe wole so while we are waiting for calls mo gbo nkan kan ni Nigeria pe olofa fofa o ni pe ki awon Fulani ko ma bo wa sofa a le so pe o se gbe awo tuntun kan pe Fulani lo fe oro ti ma so lori e oba wa ni be na lo yin oluwo oba wa ni gbogbo awon oba whatever ti won se ejo oba wa ni won orí àpèrè bàbá ńlá bàbá wa náà ṣì wà àwọn ẹbà bọ́n ṣe lè nǹkan ṣe a ní due process tá a máa fi ń dì pẹ̀lú ọba tó bá ṣe játijáti iṣẹ́ tiwa wá kọ́ ẹ ní láti jẹ́ kí ọ̀rọ̀ ti pé ọba fẹ́ Fulani tàbí ó sọ pé kẹ́nìkan máa wá settle down síbẹ̀ yẹn kí wá jẹ́ pé nǹkan tó máa mú ní ọ̀pọ̀lọpọ̀ tó máa jẹ́ distraction fún yín no ẹ rí pé nígbà kan mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìbàgà ní adam àrí ọ̀nà kankan fọ́ fi yorùbá lánàá
ati Sunday oloye Sunday bo bo se soro lori won bi o wa won se react. It is not your business. No. Awon task ti ko kin se ti le ngbe dani yen. Department mi lo belong to. Igba ton je are ona kakan fo won o pe yin si. Mo bo se nse opolopo de mo itan Yoruba. Oba le fe ni to wu. O de le so pe eni to ba fe ko mo gbe lu, o ma wa gbe lu e. Ibi ti o ba ti boju mo, o ni bi won se nse. E pa ejo lori eti. E ma si tori eke insult e. E le ma ro pe boye e jare, o je pe e bi leje. Won ba bi pe kini asa Yoruba kini kini kan. Opolopo wa ti o mo tan to le de je pe to ba duro waju yi bayi a so pe oju ni e fi bi bi oduduwa lo ma so fun yin iro ni so ko si nkan kan to kan yin oba kan se bade laafin o lo party o lo wa o lo eyin awon kan wa to je pe department yen la won handle. Ibi te ba tin so orisirisi oro awon oko oro e bi a le laarin igboro en to sori sun yin ni. That is it. En to si ori sun yin e je fun yin ni example. Oba to wa lori oye lodo wa bi ba iya re e je nkan ra bo lasiri ni ma so much. O le ni to ba wonu shop yi mo eji nkan ni sinu shop to kin to so another kun or another one en no ma fi fo fun yin a to le ni idi ma yun awon oyeye re won re so pe nitori na pe ko kin se ya oba awon mo o ngo oba ni tele ko to abdicate ko to so pe ko mo ngbe so ki lo sele to ba tin lo si shop won yan awon girls egbe tele to ba tin mu nkan bayi to ba mu nkan yara fi sabi aso ani pe your majesty e mu aka fi sunu apere a de drop sunu apere nti yan fi bo lasiri niyan. So that awon kan to ba mu yen eleyi ti won da pada be ko nilo e o kan like pe ke ko ma fe wo ni eleyi to ba de need actually won bo sibe won lo sanwo e awon o tu si o kan ma bu laarin oja be lo ba yin se nkan kan e ti bere si ye ye laarin ta boya nitori po job I fit po distance si ni mo fi soro the other time pe if your mother ti ijaba dele laarin ija boyo obirin kan so po fe gbokon won wa tu si oho ye wa ni ked laarin oja won wa sari wa so fun en le dakun kilo ma se ti o ma buya re nbe ni abo ma wa so to ma da bo straight away abi ani pe baba re o ba yawo ni yawo san su si oho o baba re memo yo o n to sara laarin titi owo lule o subu se to ba de be wa te mole wa gba npa ni pe iwo baba osi abi wa yara pale nkan e mo ko da se ko gbe lo le ko basire ko we gbogbo awon kan yi ni pe ke ro bi omo lo abi se nronu niyan te ba ti e ni nkan te fe so fun kabiyesi procedure wa ki se pe ke bo sori ategun ke ma insult ori ade. It is not right. Bo se le wo ko je bi to. Nkan to se bo se le ko mo itiju to. E ti je bi lodo Edumare. Bi ko ko fi se ran yin. Leyin Olorun oba loku. Se ri gbogbo awon ti nkura won president e. Ato da ni won je agbara gba ni. Eni egun ni won.
Otoro mo so fun yin. Te ba wo dada te ba awon na sumo luju awon ba ati bale awon ni won nilu awon oselu yi te ba se tan ti won se politics e ri ti won mo gbali oba lo ti ba lawon osogun na awon ba yin na na ma ri ma pe awon onise se fun won be ton ni so publicly pa won se se wa wa gori oye tan onise se yen ni wa ma bu wa ma ri oba fin igbe yin won nda o toro mo so fun yin yen igbe yin won ko ki nda iru e ni gbogbo awon nkan to nsele si awon okan awon Absalom le Yoruba to tin sele si won were were orisirisi lo nja won awon ti won se in the past te ba check gbogbo oro won wo oro won bo sire ibanoje lo ma pa won gbeyin iku won jeku to ma de won lorun tabi achievement on fokan si nle aye e pada lo se research gbogbo loselu to sai da foba orisirisi nkan lo sele si won e le ma relate e mo won but won ni peace dojo ale won so o toro ni mo so yen so ejo e ma ri oba fin mo e ma tabuku oba mo whatever to wu ko se ejo mo beyin ni loruko Olorun emi na ti sa sise yen ri be mo ti gbon nsin so asise te se bi se forever e le yi pada so that is the advice you mo le give to wa di next week yen ka bere si make a call so e ma gba pe mo so pe e le make a call by you but to ba to be 5 minutes ko ba si call kankan e ma so pe boya nitori pe mo nsoro just to keep us busy lo je ki ma continue lati soro lo so if there is anything lati so ibere kankan wa e feel free lati pe wole. That's my point. So, Emobagbe, if you are between the age of 18 and 45, and you like to help, we are not talking of money contribution. There are some assignments we may need those set to do. So, Ejo, I put in through that email address. If you look at your phone number, if you see back at the state AG, so what you might be ready. Hello, Heritage. Hello. Hello, sir. Yeah, bulletin. Okay, what are you doing? Okay. Everyone's okay. I'm going to go to the hospital.
Ami, ami, ami. Ami, o. Ami, ami. Ami, ami. Eshe go. Eshe mo appreciate. Edumare agbe wa. Cheers. All right. Good day. Ẹ ṣeun, Ọlọ́run á dúró tì yín o. Ẹ ṣe púpọ̀. Èdùmàrè òní fi yín sílẹ̀ o. À ń wa láti Fúlàní gbé síwájú wa. Èdùmàrè á bá wa sọ̀bẹ̀. Àwọn ní ìbọn, wọ́n ní ọkọ̀, wọ́n ní àdá. Àwa ò ní nǹkan kan, ṣùgbọ́n a ní Ọlọ́run, a ní Èdùmàrè. Èdùmàrè náà kò ní fi wá sílẹ̀ fún yàjẹ́, kò ní gbé wa lé wọn lọ́wọ́. So a bo àṣírí wa, a gbà wá lọ́wọ́ wọn, a ṣẹ́gun fún wa. So ṣé a ṣì lẹ́ni tó fẹ́ pè? If there is anything you don't understand perfectly well, something you want me to re-explain, so please, feel free, call it. You want to badly call it, ask questions under the comment. I will go through it and I will send a reply. You want to register to send the details and see email address. Ọmọ Èdùmàrè at heritagetv.co.uk. So simple thing. Your full name, your phone number, your age. So just put it there. So wow, ni pe ko dawo isowo la fe collect. But there is every possibility ka ni pe apo aluwosa kan wa mi kan bayo. Lo ba gbe fun iya rugbo to wa nkan na kan be. Ah, wọ́n lẹ́nìkan ní accident bẹ́yẹn. Oògùn tán máa lo ẹba deliver fún wọn lé. Ẹnìkan sì kí o kí ní kankan lóríṣiríṣi bẹ́yẹn. Irú àwọn kan tí a máa ṣe ni, ó, a fẹ́ collect data o. Ẹba register yí ọmọ wẹ́wẹ́ tó wà níbi bábá o. Ẹ jáde síta ẹ lọ kántì wọn. Irú àwọn iṣẹ́ tá a máa rán yín nìyẹn. So, ó jẹ́ bó ṣe àjẹ́ fẹ́ make sure pé ọmọ Yorùbá ló ṣe gbogbo questions tẹ máa bèrè, a máa guide yín. So àwọn nǹkan tí a fẹ́ ṣe nìyẹn. Kí Ọlọ́run kó jọ kó fún wa ṣe, kí Èdùmàrè kó tí wà lẹ́yìn. So tí kò bá sí ìbéèrè kankan tí kò sí ìpè kankan tó wọlé, ṣé ká sọ pé within the next 2 minutes, if nothing comes up, then ká fi ètò tèmi ká fi sópin torí next week yẹn a ò ní kánjú. Ẹ wà watch out, ẹ wà on the lookout. Tó bá possible tá a bá lè yára bẹ̀rẹ̀ gan a yára bẹ̀rẹ̀, but that time of 7 PM, let's put it at that. Tá a bá máa bẹ̀rẹ̀ earlier, mo fi pé wọ́n á ti bẹ̀rẹ̀ sí announce ẹ̀ fún yín pé ó máa possible láti bẹ̀rẹ̀ ní 6 PM o. So ẹ fọkàn sí pé next week yẹn we will be busy, so most of the time call in ni ẹ ráyè sọ̀rọ̀ dáadáa, because nǹkan tẹ ẹ bá sọ yẹn la máa package, a máa lọ present ẹ fún àwọn orí adé wa pé n táwọn ọmọ yín sọ nìyí o. So ó jẹ́ bó ṣe jẹ́. So nígbà tí a ò rí call kan mọ, ẹ jẹ́ kí a fi òpin sí ètò tèmi, ká get ready fún next week. Ẹ rí pé mo fún wa ní enough time láti prepare. So wá níwà pé kò ní nǹkan láti sọ. Ìwọ tí kọ́ọ̀lù ò bá dẹ̀ wọlé, má bàrà jẹ́. Tó o bá ní email tuntun ṣẹ̀ fún ẹ, email kó sọ complaint ẹ.
ma pack wo e jo ma forward e san kabiyesi iwo ti ko ba le comment lori program yen pass comment on it so bo se feel with the right attitude nkan ti mo kan so ni pe tan blame won ti koja ire won ati leyin won la fe nisin e je ko easy fun won lati sure fun wa tinu so mo fi yin le olorun oba lowo oba to ni aye to ni orun yo da bo re boyi oba to je ke wa layi leni te wa layi te mi kuni gba imi e lowo yin e ma mi ni o e ma mi ninu ibale okan ninu okun ninu agbara epo ni pa yin kekere o isoro ma wa Olorun agbe bi bori isoro asegun Fulani fun ni kori be ko se be ase Edumare kori gba kan na eyin wa e je ka judge mo ko orin ile Yoruba awa ni Ogo Adolawo. Yeah.